Mo kí gbogbo wa a kú ojúmọ́ nínú ilé yìí. Mo kọ́kùnrin, mo kí obìnrin. Àánú Ọlọ́run, ayọ̀ àti ìdùnnú kò ní fi ilé wa sílẹ̀. Gẹ́gẹ́ bí Ọlọ́run ti fìdí ẹ̀ múlẹ̀ wípé kí a jẹ́ onímímọ̀, kí a sì jẹ́ oníbéèrè, olùbéèrè. Bẹ́ẹ̀ ni kí a sì wá ìmọ̀ bó ti hùn kó jìnnà tó ilẹ̀ China, ká wá ìmọ̀ lọ. Èyí túmọ̀ sí wípé Ọlọ́run gan fi ìdí ẹ̀ múlẹ̀ wípé ìmọ̀ gùn lọ ni, ìmọ̀ ò lópin. A sì ní láti máa kọ́ ẹ̀kọ́ nípa ìmọ̀ ní gbogbo ìgbà, láti máa ṣe ìwádìí lórí ohun tí kò yé wa, ohun tí a ò mọ̀. Ìmọ̀ ní gbogbo nǹkan. Àwọn àgbàlagbà á tiẹ̀ máa sọ wípé ìmọ̀ ló nàdínì, ọgbọ́n ò gbé. Ọgbọ́n kò gbé, ọgbọ́n ò digi àfẹni tó bá mú okùn lọ́wọ́. Èyí túmọ̀ sí wípé èyí tí mò ń ṣe yìí, láti máa tan ìtànkálẹ̀ ìmọ̀ tèmi mọ̀ káàkiri kí àwọn ènìyàn jẹ àǹfààní ẹ̀, a jẹ́ ohun tó dáa ni. Nítorí ẹni mọ̀ yóò mọ̀ yìí. Èyí tèmi mọ̀ kí n sọ, ẹlòmíì á tún sọ. Ẹ jẹ́ olùbéèrè, òun mo ṣe máa ń pariwo wípé ẹ kọ́mẹ́ǹtì nǹkan tí ò bá yé yín, màá ṣàlàyé. Ẹ share ìmọ̀, ohun tẹ́ ẹ mọ̀, ohun tẹ́ ẹ rí, ẹ share káàkiri káwọn míì náà tún jẹ àǹfààní ẹ̀. Mo ṣe máa ń tẹnu mọ́, ẹ subscribe, ẹ follow mi fún àkọ̀tun ìmọ̀ tó ń jáde. Ṣé ẹ rí ewé tó wà níwájú mi yìí, tó wà níwájú amóhùnmáwòrán yìí, tẹ́ ń wò lójú kámẹ́rà yìí, ọ̀pọ̀ ni kò dá mọ̀. Òun rèé. Mo ti mẹ́nu bà lóríṣiríṣi ọ̀nà tí à ń gbà lò nínú fídíò mi, ṣùgbọ́n ọ̀pọ̀ èèyàn ò dá mọ̀. Mo sì ṣèlérí pé tí n bá ti rí, màá ṣe àfihàn rẹ̀. Òun rèé. Ó ṣẹ̀ṣẹ̀ ń jí dìde ni, because àsìkò ẹ̀rùn ó máa ń gbẹ. Òun ni ṣìkírímìdì, torí ọ̀pọ̀ mọ ṣìkírímìdì. Àwọn kan ń béèrè pé ewé wo ló ń jẹ́ ṣìkírímìdì, ewé wo ló ń jẹ́ àyẹ̀jò, ewé wo ló ń jẹ́ àfàìmọ́ni kónimọ́ra. Òun rèé, òun lẹ̀ ń wò níwájú mi. Mo ti mẹ́nu bà lóríṣiríṣi nínú fídíò mi. Bẹ́ẹ̀ ṣe ń wò yìí, màá sọ ìkan nínú iṣẹ́ tẹ́ ẹ lè fi ṣe, tẹ́ ẹ máa jẹ àǹfààní ẹ̀, tó sì wúlò púpọ̀. Àwúre ni. Ẹ jẹ́ kí n sọ nípa àwúre. Ẹ já ewé yìí kó pọ̀, rẹ́rìn-ín-kòmí kó pọ̀. Àti ewé àánú, ẹ wá gbo omi ẹ̀ tó bá jáde, ẹ má fomi sí, omi tó jáde láti inú ẹ̀. Níwọ̀nba bó ti hùn kó kéré tó, ẹ má fomi kún. Ẹ dà á sínú lọ́fíndà dáńgúálà, ẹ máa fi para jáde. Ẹ ráàánú gbà, ó dá mi lójú. Títí dìgbà míì, ẹ má gbàgbé àti like, comment, share. Ẹ follow mi, ẹ subscribe. Òun rèé, ṣìkírímìdì. Ire o.